Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo, subscribe, subscribe, hete. Face TV. Oswobi. Ajasa ti mo je governor egbe Tampa ni ipinle Ogun awon eyan de tun ma npe mi ni olopa ninu cinema agbelewo lori ti ku baba wa baba Charles Olumo ti gbogbo wa mo si baba Agbako o je nkan ti o ba wa lojiji o je nti o je edun okan fun wa ṣugbọn ko si nkan ta fe se baba dagba won dogo kọlọrun lodumare ko ba wa tẹ won safẹfẹ nigbati baba ti dagba la wa ti ta wa wa ni kekere ni ati mo baba gege bi baba to dara baba ti won ma ba omo kekeke se nigba ta wa wa kose ere ori tage baba ma yo we ese si wa be ni pe egbesegbe ni wa ngba yen ni awa o ti e ti ni ore ofe lati mo age won ni gbogbo igba yen ko to di wi pe awa na ni ore ofe lati pada di gomina egbe osere ti tampan bi odun bi mefa tabi boya going to 7 years on la wasi ba ina ta wa se birthday fun which is 95 years nigba yen pelu eni to je gomina egbe tampan ni ipinle Ogun eko ngba yen mama wa isusu fun mi laye isusu ladijo wa lodun yen baba dide ti won fo ti won sere ni ni igba ti olorun de tun je ki won pe 100 odun ti tampan national ti won gbianju ati pe eje ka celebrate baba wa ni 100 years ti won pe olorun so pe ka tun ni ore ofe lati so wi pe Ogun state ni abe okuta na ni ati celebrate 100 years won ti gbogbo eyan mo nigba yen na so lagbara olorun baba iwaju ti won doju koko ni baje lagbara olorun ba eyin na ti won de fi sile koni baje lagbara olorun gbogbo awon omo won pata lagbara olorun ba olorun ni seku yi ni akufa bakan na gbogbo egbe tampan bere latori are wa won si around won wa ni Canada bayi Otunba Bolaji Amusan Mr Latin igba ti won ti pe mi laaro pe baba jare laye ni mo ti pe won oru ti eni won wa nbe ti ade ti jo bere si ni rinrin yen gbogbo bi a se wa si bi pelu awon executive tampa ni ipinle Ogun ati awon baba wa Alhaji Latinde ti won wa pelu wa nbi yi ko seyin are egbe wa Otunba Bolaji Amusan so a ki awon na pupo lagbara Olorun ba gbogbo ala ma dagba ta ma dogbo ṣùgbọ́n anyway ati ba ti n grant interview tabi sọ̀rọ̀ nípa baba wa Charles Olumo Agbako ni mo máa ń fẹ́ láǹfààní láti dúpẹ́ lọ́wọ́ baba wa kan ìyẹn baba wa ti a mọ̀ sí primate Babatunde Elijah Ayọ̀délé nítorí ní ìgbà tí a invite wọn wá sí 100 years tí baba ṣe bẹ́ẹ̀ dé lábẹ́òkúta wọ́n ṣe ìlérí wípé ní gbogbo ìgbà tí baba máa fi lò nílé ayé làwọn máa fún wọn ní owó oṣù 100,000 láti ìgbà yẹn dẹ̀ ni wọ́n ti ń san owó yẹn títí di àsìkò tí baba fi já láyè so wa láti dúpẹ́ pọ̀ lọ́wọ́ wọn àwọn ẹgbẹ́ òṣèré tampan àti àwọn ẹgbẹ́ òṣèré tí wọ́n tún kù náà àti gbogbo wọn náà torí gbogbo wọn pátá náà ni wọ́n ń gbìyànjú lọ́tún lọ́sì láti rí wípé ìjìyà ìnira kò dé bá baba mo dẹ̀ tún fẹ́ fi àsìkò yìí náà dúpẹ́ lọ́wọ́ ẹni tó jẹ́ ààrẹ ẹgbẹ́ tampan ní london doyin amudu àwọn náà gbìyànjú tó pọ̀ rẹpẹtẹ lágbára ọlọ́run ọba àwa tí a jẹ́ ọmọ tí baba fi sílẹ̀ ikú òjijì ò ní ṣẹlẹ̀ sẹ́nì kankan alágbèrò ọ̀rọ̀ gbogbo àwa tá a gé akọ̀ròyìn náà pátá àti gbogbo àwọn tí wọ́n wà lágbègbè ikú òjijì ò ní ṣẹlẹ̀ sẹ́nì kankan wa arúgbẹ́pọ̀ lọ́wọ́ lọ́wọ́ ẹ ṣe kò sàpẹrẹ tó máa lọ ẹ sọ kankan sì ẹ ní ẹ wò àní kékeré láti gbà tẹ ti ń wo baba baba dẹ̀ ti pé 101 báyìí tàbá sí 102 kí ni nǹkan tí ẹ nílẹ̀ lára baba sẹ́rí gẹ́mú sọ síwájú wípé nígbà tí àwa wa kọ́ṣẹ́ mo ní bàbá ò ti ẹ̀rí wa bí ọmọ àbọ́mọ ọmọ pàápàá wọ́n dẹ̀ ti dàgbà ń gbogbo ìgbà yẹn náà so ṣùgbọ́n wọ́n máa ń yẹ̀ṣẹ́ sí wa ta máa ń ṣeré tó máa ń lé wa káàkiri ni nígbà táwa ń kékeré náà táwa kọ́ṣẹ́ eré orí ìtàgé yìí so lára àwọn tí a emulate lára bàbá nìyẹn
because pe mi na se wa yi gbogbo awon ti won tun je omo sawa na tabi aburo si wa ni di ise na la wa na ma ba sere ta ma nje ki inu wa dun si won ni gbogbo igba baba gbon de se wa yen ko si nte wa ba won fun ni iran lowo bagbara won ba se gbe den o ma se ko to di pe awa na ta jomo la tun se iran lowo fun ko to di pe ku de na lara won eko ta wa na lanfani ati ko lara won niyan anything kon ba ku de e ka to fun ni won ba bagbara ti wa na se gbe agbiyanju lati se fun won awon ta lanfani ati emulate lati ara baba mi e se to ju be lo e se gan sa oruko yin lekan si ati position yin ni inu egbe tampa e se oruko mi lekan si ni Owolabi Ajasa ti mo je gomina egbe tampa ni ipinle ogun tawon eyan de ma npe mi ni olopa ninu cinema gbelewo thank you so much ologbe chasolu baba chasolu oga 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 awon oga ni chasolu mo ba ko tese won de je oga oga kan ti a le so pe ako orisirisi eko lara won idu mi dupe olorun fun won ni ojo to da ni ori ipe ko to dupe baba lo made to fi asiko dupe lowo UK Tampan president, which is doing a modu at some of the law in the UK. So they really try, she really be, you know, aye, Baba. Last but not least, strong. So to just pay, she said, Baba, she last. He want to just like, on pressure, any or joale. Ato she still set up any get a joint by doing a modu. Even fell so pe ijeta oni jeta as you are ni conference pelu baba ati omo won ni jeta ni ale jeta stroke ano ko to di pe agbo ise to se la ro o lo fa ka se rush pa si la pe ko to sin la abodo bi so bi le so ni pa life mi abi ba gbo mo pe sheri life o ba cha sko ni ma da ko o je mo le pe won ni awo ko se rere ni awon to ba sunmo to mo bi baba la se gbe igbesi aye won ni movie industry because won je auto action man ni won always action ni bi baba Agbako but to ba understand won mo pe ti ko fi pa oju baba Agbako de inu won ma n dun ni a ni awon interview kan ta se wo ni studio laaro ta se fun won ni last week da kan pe ta mo ti ba si jo ton se ogun e ninu e so awọ ko se wo le yi ko lara won awọ ko se temi ni so pe boya personally mo ko lara baba ni pe baba je ni kan to je pe won ki n ba won si ni di abusi san laarin ajele ko baba ma so bo se wa nu won jade ni won ni ba yin dondo pe boya o se ni one idea baba Agbako ma so de ko to wa nu won jade ni so yen lasan o to gege bi eko ki loruko yin lekan si ke to ma lo oruko temi ni bi johnson ti awon eyan mo si bi jos mo je coordinator fun egbe tespian because ani egbe kan ta ko gbo awon agbagba si by doyin amodu which is uk tampan president si o da sile so emi ni general coordinator inu egbe na si baba na de je member egbe ni e se gan sa thank you very much please subscribe to Face TV Africa and turn the notification on Face TV Africa ejo e subscribe Face TV Muswobi.